Allah la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Aza takuna lahu man qad yazunu bini siran wa alaniyan. Bismillahir Rahmanir Rahim. Aza takuna lahu man qad yazunu bini laylan naharan. Bismillahir Rahmanir Rahim. Aza takuna lahu man qad yazunu bini jam'an furadan. Bismillahir Rahmanir Rahim. Bismillahi alladhi la yadhurru ma ismuhu shay'un fil ardi wa la fis samahi wa huwa as-sami'ul 'alim. Najini najina ilahi min kulli kaydi aduwi wa min kulli shari abibi wa min kulli shari zamani. Najini najini ilahi min kulli kaydi aduwi wa min kulli shari abibi wa min kulli shari zamani. Najini najini ilahi min kulli kaydi aduwi wa min kulli shari abibi wa min kulli shari zamani. Amin. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Amin. Assalamu alaykum wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Moki gbogbo yin ti eti wole gbogbo yin papata be se wole gbogbo yin na ni mo ri e ma binu mi le ma daruko sugbon lada yan ori mo kikaka ki okan lo mo ri ko ti wole. Mais c'est guidé à mon passe, mon caca qui est au colombo leni. Il fait un an leni, colomba a soigné les colomba a nefein. Et d'accord, caca qui, moutilipé, et tu vois les ouches, moi, boulot, jadi. Adjo par les programmes, nini. Mais de ni le comment, ni bouchille, on coupe, moi, ni de comment, ni cocon, ni de comment, ni au caca qui. Je vois encore tout mon confesse, Soline, ni oui, oui. Bougouano, la ribouche en l'eau. Voilà, ribouche en l'eau. Kawa birawa, oui, chez bouche en l'eau. Chez Essini. Abi game. Tout le pays, et mieux aussi, n'intimement, parofou, y'a mis des signes, tout un toyon. Et je vais te dire que tu es love, like, et tu es un peu à chier. Le programme est mon Ninja Friday. Mon maman me fait d'accord. Tu dis que le programme est mon babo. N'est pas à chérir. Tu es là, Youssouf, ou tu es Captain Yaya Albarka. Là, tu es syndicate par para po atawon to ku lati bastards jami loruko je iyen ni mo n ba bo so dat iyen mo fe tin jo Friday ko to wa di pe topic mi na to wa lo ja papo mo nipa ti awon ni CU awon ni COS abi CSO de ni bia CUS bia CSO ni cha mo awon ni eh awon ni fake wedding. Gbogbo yen o di jo Friday tori eri po ti mo fe ko wa lori yen gan la on komi eri po ti mo fe ko wa lori yen eri po but ti mo fe sare se leni mo ko fe je ko yi awon eyan wa ma pe pada ma pe pada ma pe pada sogbo. Ma pe pada mo se programme lowo. Mo ko fe fi kini kan yi awon eyan wa leni. Tori pe social media
on fin lu awon eyan ni jibiti gan sugbon to ba ma gbo lo ma gbo en to ni gbo ni gbo o o de ki mo de ga sa to wa bi ya na mo ti awon na ka bo on social media yi won fin lu awon eyan ni jibiti tori pe won mo pe awon eyan fe se tolohun awon eyan fe se esin wallahi awon eyan fe se esin gan lati pa awon eyan fe se esin yi o wa n tara esin won fi lu awon eyan jibiti sugbon fun won to ba jati pe esin lo fe se mo fe ko gbo ko mo yato laarin en to n se esin ateni to n se esin iyato wa laarin mejeji esin wa lesin islam to de fi nure ju esin islam ni islam ta de wi ta ba lo wo tun mo e peace ni alaafia ni alaafia ni won pe ni islam inu alaafia yi lati ma wa ri deede eni ba ma se islam tu mo ko fe polowo islam fun yan o fe fi islam ye yan o lati ni deede o lati ni dogba dogba lorun pe inna la ya amurukum bil adli wal ihsan ti awon afa ma fi n pari utuba jo jima so that opolopo awon eyan wa fe se sin latara pon fe se sin opolopo won lowo one chance eri wi pe isas jamiu adegun wa lo ba mi se dada fun afa na won se program lana lori oro ta n babo nipa Yusuf Adepoju ati isas jamiu won se program lana lori case won ti won n babo inu mi de dun pe lenuba ti olohun ni ki a to establish case yen pada awon eyan ti nkan oye opolopo won na lo pada wa ye bayi pe ah afi ko olohun dariji awon lori tawon ti so lori oro yi tori pe eleyi ko kin se esin rara mo ki sas jamiu adegun wa you are welcome opolopo awon ti pada yi pe ko n se esin la won se opolopo awon eyan lo ja si pe won run awon ara bi bayi lowo latara pe awon fe se esin ni sugbon to opolopo won ti wa pada wa ri nsin pe ah olohun dariji awon asibogo ta awon ti na ase ko si laada kan fa awon ni waju olohun ase awon oni ni daada kan ni waju olohun asibogo ta awon na yi ase awon na ana danu ni tori pe tori esin la won ti fe nawo sugbon wa pada wa ri nsin pe esin kan na nawo le lori game ni won nawo le lori lopolopo won se be tin toro aforiji owo to ba wa ku be ti won na ti fe ma nawo e so na ofo so na adanu iwo nu ko so fun je kan ma paro fun pe esin lo nawo le lori ko si nkan to buru kan so fun pe game la n gba o game ni o to ba ma nawo e nawo nitori game ma nu ma so pe o nawo e o n to pe ise olohun ni ise olohun ko o ise olohun ko o won fe fiya jeyan lona aito won fe fi iya je eyan lona aito won ba oruko eyan je won impersonate eyan won tu wa fe fi iya je lona aito o wa ni ki o ma kowo ti e wa ki o wa kowo le owo ti e le lori se o mo wi pe gbogbo n ti o ba se le ni omo e ma jeri e lola njo ti bi ti wo ti ni ni akapa lati gba bele omo e abi wo mo pe ko si bi o se le nowo lowo to olohun ni adanwo to n se deede olowo ko si ba se le to nu aye adanwo ni kaluku lolohun ni deede e lodo olohun mo gbo njo kan won ni Dangote nsunkun lori social media mo ni ki lo n palekun ah en to wa le gbe mi ni pe se mi o mo ni pe
si bien se to ninu aye t'Olorun ni dede adanwo to ka to wa palekun n to le ma mu Dangote sun lo social media o tun mo ko se t'Olorun o le palekun ko l'Olorun to wa pada wa se idaju bo ba se fe ki address ma po ju letter lo mo fe fi awon oro kan da wa loju le ni wi pe latori Saidi Shitu ni o ati Yusufu ni o awon mejeji ko sibe ro Olorun lemi won bo se lohun ko mo tori pe afa mu fọlọrun so oro kan ata afa esa oke ojo ti won so oro yen a so oro yen agbe wa but awon eyan o mo oro yen bo se ti won se wa ngbagbo won ni kiyan se buruku kiyan se ohun ti o da ibi te ru Olorun ti ba won ibi te ru Olorun ti bo won lara Saidi ni pe kiyan se ohun ti o da ko wa bo sita gbangba ko wa tun foruko Olorun bura ko de ma se pe lori ro mo fo Olorun to ke ibi te ru Olorun ni koko ba won lara Saidi Shitu ni yen sugbon opolopo yen ti imo ti Malam Yusuf ngba yen tori pe oni wene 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 lohun sugbon nisin awon yen to wa kara mo pe ah inu en ti ma n se pe to n bura lori iro to Yusuf na o si ko fe si abagidi wa nu alaikum salam tola barakatu so that afesa ke wa so wi pe ki eyan fi oruko Olorun lu jibiti afesa lo lo sabe o won ki eyan fi oruko Olorun lu awon eyan ni jibiti o buru ju eni to fi aye lu yan jibiti lo o gbo kiyan samole awon eyan o gbalẹ o tale abo se kankan mi o he mo ko fi sample ni o boya o fi ona kan gbo owo lowo awon eyan lona aye won ni o tun nore fun e ju eni to foruko Olorun lu yan ni jibiti lo ki wa lo fi n buru to n tawon people yi wa n se ewu aduro lo ton ti pa fun aye lori case SARS Jamiu mi fe wonu case yen pupo le n to SARS Jamiu ti ran mi lowo lana pupo amo le ni gugu alari on to sele laarin ose kan laarin emi ati Saidi Shitu lori social media awon yen wa n pe wa se suru e se gba isawo mo wa fe ka awon eyan mo to wa labe oro yen le ni ke le mo pe fun ara won ni won lo ji wahala bi ti wahala sun si fun ara won lo ji wahala wahala yen wa ti toro mo won lorun nsin wa ti di ile ogba ona ogba ebo kan lo soro kan ni don't start what you will never finish ma bere to le pari now ma bere gbogbo ayé ló mọ ohun tí mo gbé dání lórí pé ẹ ń bá àwọn àfa wa lórúkọ jẹ láti máa fi dojú ti islam ló mú mi jáde a dẹ̀ ń fa ọ̀rọ̀ yìí bọ̀ láti 2017 láti ń fa ọ̀rọ̀ yìí bọ̀ 2018 2019 wá jáde tán sí yìí but we thank God wípé mo máa ń sọ̀rọ̀ kan pé you will learn in hard way we thank God pé Olorun pada ni ki o gba ohun ta fẹ by fire by force a gba awon agbalagba yi lẹnu e a gba awon lẹnu e so de ẹjọ ta ni kóòtù yẹn ẹjọ to wa n kóòtù yẹn a ni ko le yanju o amọ wipe wa so wipe o ni da ijọba lohun ijọba lo n pe e ààrẹ ń pè ẹ onú ń dífá yorùbá ló máa ń sọ bẹẹ o tífá yẹn bá sọ ẹnita ló ti máa gbọ ẹnu ààrẹ ló ti máa gbọ àwọn adájọba yẹn lóhùn bó ṣe lè wù kí àwọn èèyàn máa fi yín lọ́kàn balẹ̀ tó pé ìjọba ò ní ìjọba ò ní ẹni dájọba lóhùn ọ̀ àfi táwọn ènìyàn bá ju ọlọ́run lọ lókù àfi táwọn ènìyàn tó wá ju ọlọ́run lọ now gbogbo ayé ló wá rí pé
July, I know June ending mo se program mo de so wi pe mo fe lo fun vacation we for now me already lati se any program awon pages kon wa deja se pe e le ba ohun re kan lo awon pages yen to de ya pe inu aburu ti Saidi se tu ko wonu slam won awon pages yen abuto awon pages yen se fun slam okere ko wa se pa awon afa kan ni won se fun o imi te ba mo pe lori buruku la awon to la abe page yen ni wi pe ati gbogbo ohun ti nje afa halu sunna wal jamaa ati gbogbo ohun to nje halu sunna wa sufia atawa halu sunna wa sakofa gbogbo wa ni won ba loruko je labe page yen o tun mo pe sin kan ni won se nbe gbami bayi ti ba koja labe page yen bayi maari ti won ma gbe a sheik dr sharafuddin badibo to ma gbe won sori page yen lati ma fi lalashi awon eyan inu awon aburu ti Saidi wa se fun islamu ta ti ifura ni wipe asiko Saidi lo di wipe kon ma hack kon ma crop page oni page lati ma tu fi ba won lomi loruko je te ba lo gbogbo won to la be labe pe kon ma crop page oni page kon mu page oni page kon so kon decide bi page yen kon ma lo fi se nkan mi awon to wa la be parapata awon omoleyin Saidi se tu ni to won o de so pe won o mo npa e wallahi Saidi mo npa gbogbo e wallahi o mo npa e eni wi pe page kan wa ti won pe ni mad nigba kan mad yen ni yaya gambari nlo ti Saidi fi yaya gambari si ojo ta koko jo bere gbogbo wahala yi mo so pe Saidi lo ni mad yi Saidi bo ta ko won mo kankan nipa mad yen o awon kan lo ni o awon kan lo ni o ni igba to di wi pe ya gambari ko lodo e o gba madi yen lowo ya gambari pada o gbe fun awon mo yaro awon elebi awon kekeke yen o gbe fun won leyin igba to gbe fun won igba to olohun wa mu to olohun gba safe your soul lowo e ti won ri pe nkan buruku no nse lori safe your soul mi o ri bi ti Facebook ti gba page lowo yan ri Imam Wazaka, you are welcome. Ti Facebook kokko gba page lowo re social media yi save your soul ni kan na kokko gba to pe won ti ri pe aburu ton se nbe okere Facebook fun are lo disconnect papa ta ko lori Facebook ko won fe ri mo to ko ton ton se be ti bayi o ti buru ju so that madi to wa to pe won o mo npa e madi yen no a pada wa convert to save your soul too save your soul too yen no nlo lowo lowo bayi ke le mo pe gbogbo opolopo awon pages yen Saidi lo wa labe mo ri afam fo lohun so nkan bi last week ta fa yen fo but a pe ah won o mo npa e ngba ti won ko ma launch oro brother mi mo ri lori page yen awujo olorire ojo ti mo ti ri tan sen de si mo ni mo fo lohun soko lele momo dede aburu ti awon ti won se sunna wa jamaa momo dede la aburu to wa lowo ni kaloku to le se opolopo won esin ni won protect igba ti Saidi de lo change e mo opolopo lowo opolopo elomi fi lo ko sinu trap ngba na de ti mo yato laani Saidi ati sunna opolopo won yera fun Saidi won fesi sunna ta nabi Muhammad so mo fọlọ un so le se ru nko bayi lai lai e wa lo wo aburu ta won pages yen se fun islam sugbon ru emi yi ko dun emi o sugbon emi o ni support yen kokan inu awon lovers mi atawon followers mi pe kon crump ki won lo crump page oni page kon lo wa lo ko design page oni page kon na fi support mi emi o ni gbaru e laye laye o olohun ma je gbogbo je ba support mi ni gbaru e ko lo loruko loruko ni gbaru e bi ba open page new page
gbogbo to ba hun e lara o le ma se lori page yen o le ma fi support mi o le ma fi o le ma fi bu mi wala ti eniyan ko ti to kan mi sugbon ki labo ma lo loruko page oni page impersonation no n peru e na o ke ma impersonate yan ma lo paro mo yan ma lo lo apa lapa ese lese so that yo le chi page ko le ma fi se itole anu charity ebo page consent yi olohun ni ki awa ijo almustekim last man standing a se se page consent a se launch page yen lana ni almustekim ni page yen almustekim en to ba wa nbe ninu almustekim ele ba wa fun ele ba mu link page yen wa so le comment ki awon yen lo follow link yen mo ki ajimaro fo modo agba you are welcome ka awon yen lo follow link yen page yen o si fun fracas yo ma ga ko je fracas ko da je page okan lo mo o page ijo almustekim charity organization ni to wa registered labe ijoba charity organization ni almustekim wa fun lati ma ran awon eyan lowo an bayan se ejo oni ka ma tun ran awon eyan lowo isa jamiu soro kan lana ti mo fe correct won pe eh owo ta awon eyan na fa awon ko je ka awon eyan boju to iwon to komo pe owo ta awon eyan na ko je ka awon eyan boju to on to komo iwo sa si jamiu o e ma so pe awon eyan boju to on to kan awa boju to on to kan o iye o awa boju to on to kan o mo wa lori program hello. Mo wa lori program adio eh me ko bileta wa lori program okay. E ma wo de mo ti ri nkan te send mo ti ri e ma wo re so that it is as jamin so lana yen pe eh ejo ta won yan ba won se ko je ki won raye lati ma ma fowo se dawa iro o it is jamin point of collection die lawon eyan ti won fun yin lowo lati ma fi se ejo ona po tawon eyan na owo si okay link yen ni afa idwanu light fi so di kini yen so that awa se te open page almustekim charity organization o de wa registered labe government lara awon pages to wa registered ninu lori facebook yi niyan ki la fe gbe dani nbe o ni ka ma se tori anu fun awon eyan lori page yen itori anu ta de ka de so nipa oro islam oro esin ni kan ni page yen wa fun ero page okan lo mo nsin ko si to le ba lori page okan lo mo ko si un to le ba nbe o le boro esin nbe o le boro politics nbe o le boro national nbe o le boro road nbe o le boro business nbe page temi o wa fun esin ni kan je ko ri e pe emi ma nso mo ma la ni page temi adalu e wa ni ko de se nto nso to bi aladalu aladalu ni kan lo nso to ni Nigeria to ma polowo ani era adalu e wa o era adalu e wa o era adalu e wa en to pe nkan fun ni adalu e wa o le ba run nbe o le ba kuta nbe wa be wa nbe wa bagbado nbe ko si un to le ba ninu adalu ewa aladalu ewa nikan lo nso oto so da page temi adalu ewa ni but almustekim o wa fun charity organization e lo follow e muslim in the diaspora wa justice and in the woman abikin won pe muslim in the diaspora awon na wa fun won toro nipa oro awon muslim diaspora afagi diwani ni speaker awon so that iti ape na almustekim yin sin different body le ma ri to ma je speaker lori e ko le je mi e le ma ri mi nbe le konkan o ko le je afagi diwani e le ma ga afagi diwani nbe le konkan o sugbon lomi lo ma je speaker lati ma ke tore anu fun awon eyan igba ta ma ma bere mi ti le so o sugbon lo follow page yen yàtọ̀ sáwọn péèjì tí sàyídì sì tún dálẹ̀ láti máa fi ba àwọn èèyàn lórúkọ jẹ́ ẹ lọ wá dúró péèjì sàyídì sì tún dálẹ̀ láti máa fi ba àwọn èèyàn lórúkọ jẹ́.
adanlu e wa ni looto omo odo agba adanlu e wa lo ru ni page temi she want me fi page temi ba loruko je ma fi jase ni jase e ma fi jase so that page to dem pariwo pe True TV mo ti so ti pe pe temi ko mo ni True TV emi ko ṣugbọn awọn ololufẹ mi ni won ni True TV e ba mi te love like e ba mi te love like and share o awọn ololufẹ mi na ni True TV awọn ololufẹ mi na ni ti ma wa ri page kan si meji ti won support mi against awọn pages bi mewa ti won tako esin emi na ni di won lowo mu ṣugbọn ta ba fe kalaafia ijọba afi ki awa ti a je pe awa amo awon to ni page afi ka di won lowo mu te ba fe ka wa di won lowo mu ehn a se ijo so ni ko se were te nse yen gan gan na were te nse yen o kon kon do yen ko ti ran ko ti kan mi o ko ti ran mi o ko ti ran mi tin ba so ti mo fe so ton leni ehn te ba fe ke awon page yen o okay o e ti ka du won lo mu lo du won ran won ran o ko ma se won ran won ran mo o eh la basi sugbon lori page temi imun ti mo gbe dani lori oro dawa anybody will stop me number 1 number 2 oro ti mo da si lati 2 years ago 3 years ago nipa case captain ati yusufu anybody will stop me ki ma so oro saidi si tu mo ti so nigba ti mo se program ni June ipe o lori oro Saidi se tu mo ti pen die ibe mo ti lo pe mo ti pen die oro Saidi se tu nitori kini nitori pe mo ti gba ohun ti mo fe gba lowo e len gba ti mo wa gba ohun ti mo fe gba lowo e ti mo ni mo ti pen die yen ni mo lo fun vacation osu meji bako mi o so anything eyin yan ma wa gbo o Saidi ti wa pe mi ni on the 9 of July on the 9 to pe mi yi o kokọ pe number mi kini o pe number mi keji mo wa gbe nje kilo de o ni egbon mi kan mu oro mi wa ba ohun nje egbon mi wo o daruko e gbogbo ara ti gbo ba o je oro yen se lo oro ti mo so fun be gbogbo aye lo ti gbo hello wa so ma lori program ta lo n soro mo wa lori program o de so pe egbon mi so bayi mo de salaye boye je fun yin amo tori aburu to wa lowo e mo pe iwun to tori e pe mi yen emi mo pe o pe mi tori olohun nigba ti mo so fawon kan na awon ti ajo wa nu group pe Saidi pe mi o adejo soro to sumo bi 20 minutes o oju be lo o ah awon kan ni o ba ma da lohun o ba ma ba soro mu mo mo wa Saidi si tu iwon to tori e pe mi mo mo ti n ba ba soro mo mo n to ma se bi mo ti wa ba soro yi mo tun mo n to ma se tori pe game ni Saidi fi gbogbo si aye egba mo le ma prove e fun ale ni o game ni gbogbo si aye egba kini Saidi si tutori e pe mi ni wi pe mo ti so bi ini ajo egbon mi se ri kolokolo bayi lagbado ma n gbade ninu oka oka ki n je oka eranko to n je oka loka n je ki yan ma je owe mi o le deny ọmọ ọya mi láéláé mi de lo fẹ lo mi ṣe ọmọ ọya yín náà de lo fi ṣe ọmọ ọya ṣùgbọ́n kò sí ẹbí tí irú ẹ ò sí pàápàá jùlọ fáwọn ata wà nílùú òyìnbó ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nílùú òyìnbó ló máa fèsì irú challenge tí wọ́n gbé jáde yẹn torí kò sí ohun tó lè ṣe fara nàìjíríà ara nàìjíríà ò lè nítẹ lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ ara nàìjíríà kì í nítẹ lọ́rùn sí aráàlú òyìnbó torí bọ́ ṣe máa ń rí wa yẹn wọn believe pe bo se easy bẹẹ náà ṣe ń rí wa wọn ò dẹ mọ pé ọpọlọpọ àwọn tó wà ń lu òyìnbó ń lo pákéjì ni ọpọlọpọ tó wà ń lu òyìnbó wọn ń lo pákéjì ni kò ní pé easy ń lu òyìnbó owó tààrà lu òyìnbó fi ń san bills
fawon to wa nlu yinbo to fin so bills nlu yinbo gbogbo awon to wa Nigeria o mo nti a in convince come let am funra wa. Today is on the 4th pelu golodo olohun owo le mi ogbudo koja ola kin to so mortgage mi. The more you live large, the more you spend bills large in Weibo. I want to go in the UK. I want to check my phone. I want to go to America. I want to go in the UK. Teba lo wo mi fi bu mo ti de UK yi dada. Opolopo le UK ko ntobi. Loni yara re bete ka jo ma gbadun. Loni yara re bete o gba 20 boys daba fera de nu lo UK. Let me ara UK, ara UK kin so show. One flash ile won. Mi o fi bu yin o en UK ma binu o. Awon UK o kin flash ile lori social media. Tori pe oni yara re bete ni o gba 20 boys. But l'America, I want to go to America. I want to go to America. Like we, only a rabbit to know what America. Only a rabbit to call America. Like we, man, into a racon. Only a rabbit. Koda mama, we like we. You know what? Only one son, America. The body is only party. Oh my God, gold. Enton son, no motto. Oh my low gold. Oh my low gold. Oh my word designer. Tebari party to ba wa si Nigeria o ma wa so won enibo lo nsun ni America inu moto le lomi nsun iyara kan le lomi nsun sugbon o le fi we our family man to da si pe akoyawo akomo wa sinu ilu yi ibo ni mo fe koyawo atawon omo mi si tin ba ara le fun won. Mo ti gba apartment ri. Mo di ben UK le ma binu jori to Olorun. Mo di gba apartment ri. Mo mpa apartment se ma nri. Ko to wa di pe mo ni oke ewo je nlo ra mo je nlo gba mortgage. Ki yan to le gba mortgage nlo eyin bo ko easy. Owo ti yan ma na lori bills ipo gba mortgage to ba gba family house ti mo gba yen o kere ju. Okay, Reju, your mama spend more than $3,000 per month. More than $3,000 per month. So, koto son wo le, koto son wo insurance, koto son wo insurance moto, koto son wo utility, koto son wo nje, koto son wo internet, koto son wo phone. Omo men ni mo ni la America now. Awon omo e bo se wa e omo mi o kin je nje yo nje yinbo. Omo mi o kin je onje yinbo onje yoba la omo mi nje e bere bo onje yoba se won to nilu yinbo so that opopopo to wa live large de bi pe olohun to wa ni pe won ba le ti mo eyan ba ti mo to wa ni yen mo to wa set e ni won ba mo pe mo le ni mo nse program ni le mi ke e ma o background le mi bo se ri o je ke mo wi pe eyan fi ororu are eyan fi ororu are dinra e ni mi ti yan ba ti ise laarin ose kan nilu eyinbo o ma affect bill ye e tu abi mo je travel o tumo si pe mo kan sare lo ru eleyi pe o le tara Nigeria lohun to won le understand ye on le understand ye se ru oboda mi ensin to ja si pe ko fi be gun loro internet phone te gbon mi yen nlo egbon mi ti gbogun won ba soro yen phone te gbon mi yen nlo to fin ba gbogbo yin soro emi ti mo ra lele njo ti mo ri pe awon eyan wa nroyin mi fun e abure wa lori internet abure se de bi inu ti o ye brother mi yen ko lo ba mi saanu e se my brother ohun ni wi pe popularity yato si ebi on se rich won mo yan all over the world yan ni ko no all over the world but okiki okolomo to hun ma n gbo yen o ti lero pe aburo ohun ti achieve ni pe aburo ohun na le so hun do lowo. Otherwise, Olorun lo nso yan do lowo. So that awon kan ti mo wa nfun kekeke yen o jo loju. But me o fe lo si bi oro egbon mi. Mo ko ya si pe ara Nigeria ko si bo se lohun kori a le te won Olorun torun won le understand wa. So gbogbo apata awon ebi wa to wa Nigeria adura mi fo Olorun ni pe eni ti a te Olorun ko Olorun ba mi gbadura ko won na visa gba wa si ilu eyinbo ko wa bo se ri. Adura mi niyan o.
kọlọ́n bá mi ṣàánú gbogbo àwọn tí wọn ò ní tẹ̀lọ́ wọn nípa owó kékeré ló fún mi kọlọ́n bá mi ṣàánú ẹ kóun náà wá sílùú òyìnbó kó wá owó ṣe rí sọdọ ṣáìdì dé pè mí nìyẹn ó sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi fún mi mo dẹ̀ ṣàlàyé fún ẹni gẹ́gẹ́ bí ọmọlúàbí kí wá ní ìdí tó torí ẹ̀ pè mí tí mo fi torí ẹ̀ dá lóhùn bá wá sọ fún mi ṣáìdì ti rí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bíi pé ó rí gẹ́gẹ́ bí opportunity fóun láti pé ó fẹ́ fi blọ́ọ̀gì mi ó rí gẹ́gẹ́ bí àṣírí mo rí padà ń bẹ̀ ó rí gẹ́gẹ́ bí àṣírí ó kí wá mọ̀ pé tóun bá máa sọ̀rọ̀ yìí jáde jẹ́ kóun kọ́kọ́ rí ẹjọ́ kóun tó kọjá jẹ́ kóun kọ́kọ́ pe ọ̀kan lọ́mọ ta ni bó ṣe pè mí yẹn mi ò dá lóhùn ó máa padà lọ́ọ̀ṣì fídíò yẹn á wá sọ wáyé pé òun dẹ̀pọ̀ ọ̀kan lọ́mọ kò dáhùn ni o kí ló pè pẹ́ lọ́rọ̀ ẹbí ẹlẹ́bi ṣé wọ́n mú challenge yẹn pé mú ẹbí ẹ 20 years in UK mú ẹbí ẹ tó mú lọ sílùú òyìnbó wa òòrí mú wà náà ṣé wọ́n mú challenge yẹn mú ọmọ ìyá ẹ tó rán ní mọ́kàwá bó ti yẹ pa àwọn padà ń gbọ́ pé wọ́n ní kàfàyà ti lọ mọ́kà rí ngbà kan láyé rí ogún dúdú kó tó fẹ́ kó tó di kíní kan kí ló ti kàfàyà ò lè lọ mọ́kà lásìkò tó fẹ́ so that alhamdulilayi mi fi ṣe gbẹ́ràga mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tí wọ́n fi sọ pé èmi àti saheed ò sí nínú ẹgbẹ́ gbogbo ọ̀nà ni wípé social media kò ló sọ mi di èèyàn mo ti máa sọ pé èmi àti saheed à sí nínú ẹgbẹ́ ní gbogbo ọ̀nà because orí social media kò ló sọ mi di èèyàn ọba tó ni mí ti là mí kí n dótó orí social media mo ti kọ́ lẹ́kìnní kọ́ kejì kọ́ kẹta kí n tó wá sórí social media kí n tó kó nàìjíríà rárá mo níṣẹ́ tí mo ń ṣe ọmọ abúlé ṣòwò ni mí ó dà lọmọ dẹgbẹ ẹgbẹ kì í ṣe ilé ọmọ ọrọ ọmọ ló sọ mí dèrò ìlú òyìnbó irú mi kọ́ ló wá ń jókòó sí ìlú òyìnbó mo gba kádàrá torí tí n bá wá sí ìlú òyìnbó tí kádàrá ọlọ́run bá ṣe lórí mi ń kọ́ tó bá pé gbogbo wàhálà tá à ń fà nàìjíríà tó bá ti bẹ́ẹ̀ mímí lọ ń kọ́ kí n fẹ́ ṣe fọlọ́run tó mọ bí mo ṣe ń lu ayé mi bọ̀ kó tó pé mo wá di pé mo ní mo fẹ́ wá sí ìlú òyìnbó but alhamdulilayi mo ti dúpẹ́ pé èmi náà ṣì ní ilé mi so that èmi tí mo dẹ̀ ń bọ̀ ìlú òyìnbó tí mo kó ìyàwó àtàwọn ọmọ èèyàn méje wá sí ìlú òyìnbó ní 2017 ṣé eré lẹ̀ ń pè ni so that ìwọ tó ti wà ń lu òyìnbó more than 20 years kó tó di pé o mú ọmọ ẹ wá sí ìlú òyìnbó 3 years ago mo wá fẹ́ bèrè lọ́wọ́ saheed n tá a fi ń ṣe ẹgbẹ́ ni wípé achievement wo lo ní tó tó lórí social media nothing tó wò lè máa wá tán èmi ń sìn pé ìwọ òní gbogbo nǹkan ò ní nǹkan kan saheed ó lu yàn jìbìtì social media ló fi ní ìwọ̀nba tó ń pèrè yẹn jìbìtì ní èmi ò dẹ̀ gbà pé dọ́là èmi ò tí gbà pé gbogbo tó ń pèrè yẹn ìwọ kọ́ ló ní èmi tí gbà pé ìwọ kọ́ ló ní gbogbo ẹ̀ torí pé ó jẹ́ ká fura pé ọmọ wa ò ṣàgbàfọ̀ ó kó aṣọ wá lé arójú ò lè àmú ihun tí ọmọ nàìjíríà ta fi stupid ju nàìjíríà tí a fi ń ronú ni wípé èèyàn ò níṣẹ́ lọ́wọ́ ní 2017 2019 bàbá kí ó gba góòlì ló ti yàn lọ mọ́kà ni wọ́n yàn lọ múra èèyàn ò nílé ní nàìjíríà ní 2019 kò dẹ̀ níṣẹ́ mi kọjá wèrè tó ń ṣe lórí social media yìí àti ìgbà tó náà tún ta àkúbè ó wá di 2023 ó wá ń sọ fún yín pé òun relé yìí òun lòun relé yìí làákàyè ò dẹ̀ sọ fún yín pé ibo àṣé ṣólè ọlọ́run kòtòkòtò ọlọ́run ò lè ṣe o kòtòkòtò ọlọ́run ò ṣe o bọ́ gbọ́dọ̀ mọ̀ wípé eléyìí oore yìí ò ń ṣe oore tó yẹ pé mo rí òpò nu ọmọ àkíùsù ṣọlá yẹn lánàá tó sọ pé ẹbọ lòun ṣe dá lọ́la látara ohun tó ń ṣe tó wá pé bí ohun tí wọn ṣe ń ṣe lọ́lọ́run ṣe ń dáhùn lọ́la ni ọmọ ibo tí wọn ò níṣẹ́ ni ọmọ ibo tí wọn ò ní ẹ̀sìn tó wá pé bí wọn ṣe ń sin lọ́lọ́run ṣe ń dáhùn lọ́la ni lọ́wọ́ ọmọ ibo ọ̀rẹ́ mi tó ń ṣe developer lọ́sọ̀dì tó ń ṣe developer lẹ́kọ̀ọ́ ọmọ ibo ọ̀rẹ́ mi tí mo lọ pè kó wá develop ilé bàbá tèmi káwọn family mi wá benefit lórí ẹ tí ẹgbọn mi tó torí ẹsọ mi lọ táyì ọmọ ibo ọ̀rẹ́ mi yẹn ní èkó lọ́sọ̀dì lásán ó ní complex tó lé ní 40 ó lè mọ̀ polówó ni ó lè máa sọ pé a ní no god kò sí nǹkan tó ń jẹ ọlọ́run ọmọ ibo ni a ní kò sí nǹkan tó ń jẹ ọlọ́run ọmọ ibo tí mò ń sọ yìí òtẹ́ẹ̀lì kan wà ní èkó
hôtel quand aller comme une daro quoi aussi aussi un petit hôtel ni go diary one of the big hotel ni diary omo ibo yen lo ni mo ari oponu akusi sola yen oni bọlọrun se da lola mo ni oponu ni e to ba pe oyin esin lọlọrun fi ndan ran lola ni ah awon afa nla nla bi ododo ton ku sori ododo Olorun ma nson tori gbogbo en to ba sise fo Olorun Olorun ma son awon Olorun ma ni ki awon mo ejere se e ni won ko lo ma je o gbogbo gbe ni ba se wahala fo Olorun Olorun ma ni ka awon mo e wa jere e ni won ko lo ma je so la mo kon fi yan ya be ni pe a ro arojile emi si n gba pe gbogbo on to n pe en to ba ya oju wa lo ma se oju wa lo ma se ko le to yen so that pipe to wa pe mi o ti lero pe bo won se pe mi lori ero egbon mi yen mi o ni da ohun lohun so that to ba ma da oro egbon mi yen le ani ohun pe mi ani ohun pe mi mi o do ohun lohun mo wa da lo mo wa salaye fun dada pelu bo se salaye fun to na ohun to fe se lo wa mi e game to fe gba lo wa le mi e ma wa gbo o leyin gba to wa pe mi egbe ti regbe egbo ti regbe se mi o se program mi o se program o iyawo e tu wa ku mo tu wa lo bashari age bi muslimi ododo mo wa pe e mo se tanzania mo be kedun iwun ti mo ba so njo ti mo njo ti yawo e ku mi ti play for anybody ri o ma wa play un ti mo ba so ngba yen leni ko te nidi e je n ko lori e bi mo se lo jina soda kon ma fe lo be ni pe mo wa pe egba ti yawo e ku niyan o o gbe call ajo soro normal ajo soro normal leyin gba yen ojo keji on the 18 on the 16 yawo e ku ngba ti don the 18 o send the voice message si mi wi pe awon True TV won gbe kankan nipa yawo ohun mo de reply pada wi pe mi mo kankan npa e sugbon saidi awon page kan na so nkan bayi npa temi na ki liwo na ri si ko de fun mi lesi mo de send kan awon page yen na send si ko fun mi lesi after that igbe ti regbe igbe ti regbe oro sasu jami wa jade gbogbo aye n pariwo sasu jami o gbogbo aye n pariwo sasu jami o okay awa no support ohun ti sasu jami so ọmọ adegun wa e n lati ṣatunṣe lori ọrọ yi e n lati ṣatunṣe nigba ti sasu jami de ṣatunṣe tan ademo pe kesi sasu jami o ati Mr. Charge and Bail o wa nle ti mo ti involve nu e tele ti mo de mo pe nitori case start jamiu yi ni Mr. Change Abel ti lo foruko mi sinu watch list lonu eru ti won ti di problem fun won bayi mo de mo pe case yen no going back ni mo de pe awon eyan ti n gbagbe ohun to se lori case yen mo wa so ni last week Wednesday mo to laarin ose kan mo wa ni lajo gboro Olorun jo Friday o a ma refresh brain awon eyan nipa oro isasu jami o iwon ba pe nkan ti mo so yen bayi Said bere game ni ngba ma rijo Thursday o launch oro egbon mi yen straight ni ko to rijo Thursday yen awon page yen kokon gbe mo ri lori page kan aburo odaju kono egbon e lowo lalalala gba to daruko mo de send e si won saidi gbo kan ta page yin so ko tun paro pe PMP lo kokon lo nse saidi o n pa iro o wa lori ikan na won page e ti won di kokon so wi pe odaju aburo ti o le ran egbon e lowo ki PMP to so so PMP wa so o wa lo pe sodo PMP lodo PMP na lo pe o ti send e se yan 40
That too so very bad a game, another game in the end. Oh, they call my game in that to me legendary. I launch here from Arami. Me launch with Kovati and Matthew. That's a packing. Your Thursday. After that, I'll be laying by you, calling more ammo. Money, my daddy, your Friday. Oh, daddy, le metalera. In Thursday, Friday, Saturday, oh, daddy. Kwasi un ton so ore gbon mi oro family mi ti okun e lowo ti okun e lese eriko mo de so njo Friday wi pe to ba pe ka be tin towo bo family oni family ni ah ah eh moruko ton pe mi ni tika eh moruko ton pe mi ni tika body tika body no pe mi to ba pe ka bere si ni mi o se lo TikTok e ma binu aba ti ti lo pe mi o se TikTok leni mo lo phone yen mo lo fun benito mi ri kini app yen lo e ma binu to ka ma tobo family ni ah ah emi gan mo se se ba ro kon le mi send si wo Saidi se tu nipa oro afa e te pe ati pending yen oro afa e ti mo send si e ati pending yen ni yen na ti ati ma lo sori yen na asi nbo lori yen asi ma lo sori e tabi ka ba fi en to bo family ni ba life yi shewari oro aja kafaya yawo Saidi se tu kolon baba ba wa ke aji ana kolon baba se ku ni simi fun gbogbo aye mo ku ngba ta aja kafaya ku ge mo se so mo play musulumi ododo mo pe Saidi mi de ni kini kini kokon ninu pata aja kafaya so that ngba to wa dijo ti Saidi ko Nigeria to wa lo si UK into be kin so eleyi ni wi pe iya wa kon pe mi ni jeta iya en lo ni kin record awon kin release o mo de te release voice iya en bi 1 hour ago abi 30 minutes ago iya wa enin kin record awon iya enin o je bi egbon abi ka pe ni iya fun iya to tu bi kafaya iya to bi kafaya wa laye o mama yen lo je bi yen to tu ku fun mama fun iya kafaya a le pe ni iya aya kafaya iya aya kafaya mama yen lo pe mi mama yen wa so fun mi pe kin jo tori to Olorun kin ba won bi e gbogbo aye lati pe kon menu ko lori oro kafaya ipe oro to n pa oloko lekun la paro fin rerin ah mo ti release voice ya ya no kin record on kin release ya ya lo so be o mi din gbogbo yan lokola ma ri la ma record o iya lo ni kin record awon o e lo gbon conversation wa o ya yen ba mi soro de nsunkun o sun ya yen de nsun ekun wi pe ya yen son to po n pata yi si tu gan te pe mi o laye record e mo tori mo tin ba won soro gba mo ko ba won soro record yen stop se yin mo ko da wa join yen mo pada ya yen son to po ni poro Saidi pe oro Saidi ko lawon wa so o tori pe awon mo ko to ba po oro mu awon to ku dun ni ko n se boyen se were were ele ko ma saye se were were to pe yawo yen je yawo to to ni fe lo to to de respect ye ko n se laarin ijo meta ti yawo e kule ko to bota ma se were were tori pe wa se pe eyan ma fun ara re a lo fun ara re a lo fi gogo fa wahala lere lori si Saidi kin ronu ni shoko kin ronu ni oro ka ajia kafaya yi njo ta ajia kafaya ku ti mo ti pe e mi o never so anything bad lori pa oro ajia kafaya in so anything bad adura ni mo nse fun ki wa lo le mu wo lowo nu family temi ki lo le mu lowo nu family mi o mo pe n to wa fejo sun e
agba okogbon egbon mi ni sugbon te ba jo view ara jo nsoro yi e ti ma mo bọlọhun se pin la kai ye fualu la mo ya sha olọhun ye fualu la ni baba jo dede un ta gbọ lenu e ati dede tan bi mo je nsoro yi iyun o ti mo di won bọlọhun se pin mo to ke emi o ni so kankan nipa egbon temi laida boye un lo wa so ni o boye yin le fi kun ni o te fi pe o fi nso oro iya to bi mi lomo te fi nso oro anti mi to ti ku ni 15 years te fi nso oro saburi to ti ku ni 10 years boye un lo wa ni ke bo won fi kun ni o boye yin le fi kun ni o I don't know te mi de wo pe oro family ti e emi o lo si be mo oke to ba wa ri be aja si pe o fe ka bere si ni se oro family pada iwo de li iwo ni oni egbo logbe lokan bayi ko lohun chanu wa ko lo ma ki gugu wa ri iku gbona ninu family wa ko se nto ni ku ku le nothing sa e ka to le mo oti gugu emi lo ma ku sugbon ona ti olohun gba don wo wo yen olo to olohun gba dun e wo o sunmo ki gugu aye ni gbagbo pe epe to nse lo fa o sunmo be ni o mi o tun so lori yen mo o sunmo be because gugu ala ma ku ti yan ba wa ku iku to bi saba bi iru ti alabirin wa yen ko lohun ma iku re ku leyin fun won ninu ile yen mo ati gugu ala papo tori ayin na pada yan pada confirm fun mi pe aye awon fe lo se ayeye kon ile awon amiru ajala aburu ajaka fa kon fe se yawo o fe se yawo ni jo saturday awon family wa wa se meeting nbe kafaya na ti debe lati oko ola boye so o o wa se meeting won se meeting lowo na muna de ni aja kafaya ni ko lo change ina loke ni aja li de aja li wa de niyan wo adanwo ti ku yen mu dani ko dami loju pe ma se yawo yen mo ko dami loju pe won ma pala se yawo yen mo ko dami loju so that aye le gba wi pe epe kọlọn pẹrẹ to kun kọlọn pẹrẹ kọlọn ba ti eje kọlọn se kini awon ipe nla nla se ti o ba se ipe yen so o le soro lo ni soro won ni ko se ipe yen ni to be ko ti wa ninu bashari o ti wa ninu eje mo di ko lori eja le ma binu so that eje wa ko lori yen o wa lunch oro egbon mi ni iwo to mo wi pe oju egbo si wa lara ti e lẹyìn gbà tó wá lọ́ọ̀ṣù ẹ̀rọ ẹ̀gbọ́n mi láti fi dàìvátì àwọn èèyàn kú lórí ọ̀rọ̀ yusufu ni o kò yí bóyá ọmọ kò yí torí ọlọ́run o láti fi dàìvátì àwọn èèyàn kú lórí ọ̀rọ̀ yusufu tí mo dálẹ̀ ó wá lọ́ọ̀ṣù ẹ̀nìyẹn èmi dẹ̀ dúró lórí lẹ́yìn mi mo ṣe program yusufu tóró ò lè dàìvátì mi èmi ni máa dàìvátì wọ kó tó wá di wípé lẹ́yìn ìgbà yẹn o tu wa gbe topic bota e lo wo topic yen o wa ko sori topic yen wi pe e ma gbo le ngba toju so gbogbo oro egbon mi tori soro ya mi o wa gbe topic bota pe e wo topic yen leleyi o eyin afa e ba wa wo e wo topic yi o ko sibe pe iru ku wo lo pa mulika iya banji ni ilasa second born iya okan lomo details later e jo se da wa lele gbogbo aye e ba mi wo se da wa lele yi anti mi to nso yi boye mo mo kun aso pe dede bi olohun se ni ki boda mi yen ko wise to tori boda mi yen olohun ba mi olohun fun won la kai to po ko da la kai won fe double temi lona mewa because bi la kai yin se po to lo je ko so ru oro anti mi yi fun tori anti mi mulika yi second born ya wa ni looto o de ti ku ni 15 years ago sugbon iku to pa anti mi yi to fe so je kin be so ko le mo pe ko ni tumo anti mi to fe so ro e yi 15 years ago to ku yen anti mi yen ta oja awon to ma n ta oja ni garage ni gbogbo omo mushin ni wa now gbogbo alaburu mo ma so pe alapata ni baba mi afa ko ni baba temi now
enti awon awon ebi won ba ja afa le lo wo pe awon se ko wa te le ba awon family won be afa ko ni baba mi alapata ni baba mi mo ti so so that eyin ba yan de na ko mejo na ko meta gbogbo te so yen wa lati yin ni baba to bi emi alapata ni so that anti mi o wa je nikan to nta oja ni garage in ton ta oju beyan lo awon kan mo ke awon mo gboro awon to wa ni gboro pe eraja etaja awon te pe esare gba ki gba saga si meji wahala ti won niyan ihun to hun kada ko wa ta niyan inu koko dudu le ko fufun ti jade anti mi ni gbogba to nse yi 15 years ago yen you don't take iyawa de so fun ti ko to ku pakini iti ngba to lohun de ba kada pe iku ma de ibe ko lo ku si o saare o de pada ku si ile iwosan mi amote be so npa ku anti mi mo wa o pe okay o fe change game yen mo mi lowo o fe soro anti mi emi na wa gbe poster jade okay se be ka bere game yen anti temi to ju ku ni 15 years ago ko je to anti mi America ko n ba vonu ke won ko tan do mo seye o wa ko emi wa gbe poster pe ko iru ku lo pa kafaya details later game ni se game to game mo ko game ni ma pe lesson fe mi o tori mo ri opo nu omo akuse yi isola yen so pe en je ba ni pe en wo ni gba o ri ti e daru ni se bi o se kuru lopo lo se kuru ni tori mo ri akuse isola yen to fo bota njo keji I pe eyin mejeji mo fe ba yin so toro ni wan wa bias en to ba no won ni gba na mejeji eyan gboruko anti mi jade ipo fe soro ku to pa anti temi se kemi na ma wa so ku to pa yawo ti eni so that emi na bo de je ko poster emi na je ko poster kodà mo wo bo je ko poster emi na fi details later sibe game ni se game to game ma pe loro esin fe mi ma ko fi to pe oro esin ni kini se esin oro esin wa lo ni pe ke ko ma lo soro oku to ju ku 15 years ago ni soro esin ni ko ma lo soro ya temi to ju ku ni 22 years ago ni se esin niyan esin wo lo so ka ma seru e esin wo lo pe ka ma seru e ma pe lesin it's a game wo wa so pe o fe soro esin en ti o ba ti gba na meji wa bo bo yen o kakakile iwa kakakile jo nejo mi ni ma baru omo akusi chola yen soro o go mo tu wa pe sori program we lati je to da won lo se ni pe on pe sibe kin pe mo tu wa pe sori program e mo be boost page e lowo viewers sori now ojo to tin se akusi chola e ta lo fun e lowo lowo ojo to ba soro mi na ma fun e lowo ta lo fun e lowo ri emi lo fin pa owo now emi le fin pa owo emi lagun mu owo yin jọrọ tin pe ejọ din gbe sibe pe akusi chola akusi ta lo fowo sibe ta lo fowo sibe mo wa pe wole sibe lati salaye pe oro esin ko leleyi o saidi hun to bere ni mo fun saidi pada wa pe sori program yen lengba saidi wa pe sori program yen saidi fun ale wa ni pe ohun fe gbe mi wole mo de gallant wa ba mi nbe lati pe o fe so opolo temi sere iwo to mo pe jita lo opolo temi opolo mi ju opolo e lo saidi kemi wa bura lori wipe se mo mo nipa oro flash back flash tv I'm sorry se mo mo pa oro true tv flash true tv tori oto ni flashback oto ni flash true tv pe kemi se mi mo npa e emi na wa so fun pe okay ki n to bura o mo wa mo mo fi be pass message fun irun to ma dun e daada mo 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 so ni pe kin to bura o iwo na kokko bura to ba mo nipa awon page bayi ni kin nkan bayi se bi yan kan se bayi se kuku gbona to mi fe soro yen mo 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 so be ni to mo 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 fe ko dun e tori ko de kin de se be ni wi pe ni igba ti saidi lo si UK mo menu loro yen lekun mo pada saidi se video kan ni UK o wa n soro nipa oro iyawo mi ko daruko e o
bi pe awon obirin kan eh yawo won o kuku keferi se bi obirin kan lo ku sorry se bo bi kan lori pe won o se islam mo awon omo obirin yen mo wa ge video yen ko to di pe gbogbo ile isele ko de gbogbo oro pe oro egbon mi isele ni o ko gbogbo oro egbon mi isele pe o lo se oro egbon mi mo wa so fun saidi mo ni saidi je ka mo ro awon family wa kuro lori mu ta jo nfa yi eje play voice yen ko gbogbo oro egbon mi isele ni o ko gbogbo oro egbon mi isele ara ni o mo ni je ka mo ro awon family wa kuro nbe je ke mi ati e ma fa ohun ta nfa lo leyin gba lo pada to lo gbe leyin gba lo pada lo gbe fi fira e ma gbo o or play voice mo fe play yi ko to di po lo in se oro egbon mi ni o ngba to wa to se video kan ni UK o je ki ma play lori screen but kini system ti mo lo yen mo to de ko sise leni mo pe saidi je ka stop oro awon family wa mo e ka ma soro awon family wa je ki ma tejo ma po lo ojo yen lo nsoro satu jamiu atadegun wa ngba ton ti pala mo pe bench warrant yen original ni o wa nlo apebo fun sat jamiu e je kejo ma se ni e ke ma kini kan ni mo wa send message se wa gbon kan ti mo so fun e ma gbo o e ma gbo o bismillah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh aje saidi se to se dada ni pade ku oro yen ojo ko ni kule yin olorun ba wo omo ti aje ana file mo program to se le mo de gbo nkan to so nípa kíyèsí tó ń pe àwọn stars jamiu àti malam yusuf sí nípa aṣẹ tí ó yẹ kí wọn mójútó àkọkọ náà ilé tí òun ṣẹjẹ ń sọ lé nìyí òun ni ohun tí àwa ti ń sọ lọjọ tó ti pẹ pé kí a gbéjà wàhálà ká gbéjú sẹgbẹ kan ká jọ mójútó ọrọ dá wa pápá jù lọ àwọn méjèèjì yẹn iṣẹ tí wọn ń ṣe fẹ sí òkèrè ṣùgbọn nígbà náà táwa sọ yẹn ò wọ ilé tí nítorí pé ẹyin lẹ ń gbé àwọn èèyàn lọ ilé ẹjọ ẹyin lẹ ń fọlọpàá mú àwọn èèyàn ẹyin lẹ ń fi ọlọpàá àrọàsì àwọn èèyàn ṣùgbọn nísìnyí mo padà rí pé mo padà mẹńṣọ pé ọlọpàá bá gbé malam yusuf inú àwọn ọtá máa dùn tọ ẹni pa mí aláìní pa mí torí pé gbogbo ilé àwa náà sọ tẹlẹ ni pé kò jẹ kó máa rí bẹẹ láàárín àwọn méjèèjì ṣùgbọ́n ìyẹn bá mo fẹ́ lò saidi mo kàn rí pé ìyẹn bí àpébọ ni. Now kí tó máa proceed erike mo sọ wípé àwa ti ń sọ fún yín ti pẹ́pẹ́ àti sars jamiu àti yusuf adépọ̀jù pé káwọn méjì máa jà tó wọ́n jọ wúlò fẹ́ sí ni mo dẹ̀ máa ń sọ gbogbo pé àwọn méjì dáwà wọn akọ ọmọ ń kéwù nìkan ló ní ládájú wọn lọ kò yẹ kí wọ́n máa jà tipẹ́tipẹ́ mo ti máa ń sọ o ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò wọ̀ wọ́n létí torí pé àwọn náà náà pa àǹdí ńgbà yẹn sáyidi yẹn wàá sọ pé ń sì pé yẹ kẹjọ máa ṣe papọ̀ torí pé nísìnyí ọjà ti jẹ wọ́n gbogbo pé kò ń ṣe fake warrant yẹn fake ni fake ni bench warrant yẹn àwọn náà ti di kedere ńsìn wọ́n ti di kedere so that lẹ́yìn ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn tán ẹ wá bọ̀ tí mo sọ ń pa ọ̀rọ̀ ìyàwó mi ẹ jẹ́ ìsúnmẹ́ ṣùgbọ́n nísìnyí mo padà rí pé mo padà mẹ́ńṣọ pé ọlọ́pàá bá gbé malam yusuf inú àwọn ọ̀tá máa dùn tọ́ ẹni pa mí aláìní pa mí torí pé gbogbo ilé àwa náà sọ tẹ́lẹ̀ ni pé kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀ láàárín àwọn méjèèjì ṣùgbọ́n ìyẹn bá mo fẹ́ lò saidi mo kàn rí pé ìyẹn bí àpébọ ni ṣó ti rí ẹlẹ́ẹ̀kejì tí mo wá ṣàkíyèsí inú fídíò tó ṣe wá rí pé mo ti clear lórí mídíà pé for now èmi ti gbé ọ̀rọ̀ saidi ṣètò ọ̀rọ̀ ẹ̀mọ́ ti gbé sẹ́gbẹ́ kan. ṣe gbọ́ mo ní mo ti clear lórí mídíà pé mo ti gbé ọ̀rọ̀ saidi ṣètò sẹ́gbẹ́ kan mi ò fẹ́ sọ ọ̀rọ̀ saidi ṣètò mọ́ mo ti pa ẹ́ tì ẹ ṣe jáde afa títí lọ pẹ́ thank you very star mo ti pa ọ̀rọ̀ saidi ṣètò mi ìfẹ́ sọ ọ̀rọ̀ ẹ mọ́ ẹ máa wá gbọ́ lọ o. Ẹ máa gbọ́. Ìdí mo wá ṣàkíyèsí inú fídíò tó ṣe wá rí pé mo ti clear lórí mídíà pé for now èmi ti gbé
or Rosaid, he should already make me say Beckham. You understand? But he got a second Beckham to the pay. In 2 months, to the by Fang Pong, or long Tibani, or long Tibana Shady, a queen dear. What to let you allow, could you bear the cat to bear the ship for now? He made you cool in. Chumon, my pay. I'm a boy. Nigga to play voice yet if you have a sense, he said, if he frustrated. If he be no so wrong by him, he be what almost to the mean who only the king of cool in us lab, king of participation at him. Well, which one she had doing on the top of your mind, if us on the right way, and you, Alhamdulillah, be a frustrated little, a frustrated girl, nigga no. Alhamdulillah, be along with your cool in us lab. That's number one. Number two, Shwari, awon yawo wa ati awon omo wa mo so won sai ti pe e ja mu won ku nu oro ta n fa yi. Se ngbo. Okunrin ni e, okunrin ni mi. E tun meyan gbo o. E tun meyan gbo o. Iye ni o. E a tun tun gbo o. E frustrate e lo to o. E frustrate e gan nigba na. Sugbon alhamdulillah pe Olorun o yo ku ninu Islam. That's number one. Number two. Shwari, awon yawo wa ati awon omo wa mo so won sai ti pe e ja mu won ku nu oro ta n fa yi. Okunrin ni e, okunrin ni mi. Igboro ni e, igboro ni mi. Soye, ti mo ta ba jo fa ti a ba riyanju laye ati lo yanju e lorun. Sugbon ta awon yawo wa ati awon omo wa ta n fi si sai di. Awon bi yawo ati awon omo wa, awon family awon yawo wa, e je ka ma ro ti won na mo o. Egbon nkan ti mo so nbe yen enu suru o gbogbo asiko ti mo nso oro yi ko ti bere oro egbon mi rara e ma gbagbe o emi no de so nkan poro kafaya o mi so nkan po yawo e gbogbo asiko ta nso oro mi o ti so a so nkan kan o ohun lo nse video to nju oku oro o mo ni ja ma ran ti awon family awon iyawo wa ta awon omo wa. Iwun ta jo nfa ije ko mo laarin emi ati e ta ba ri yanju laye a lo yanju e lorun bo je ka yo ta awon family wa kuro nbe wallahi ka yo ta awon family wa kuro nbe because emi mo se mo ke eni buru mo ni ma so fun lo wa wallahi si laye laye lo ke yan ma so mo ke mo buru gan ni o ko si eda olohun kan to le mo di won bi mo se buru to tori pe mi o beru kankan laye ju olohun lo mi o beru kankan laye kini ko de da mi loju o da mi loju dodo olohun pe eyan ko lo ma pa mi eyan ko fla ko nje ki beru ohun o ti koja pe eyan lo ma pa emi ali mi adi omo ko we eyan ko ojo to olohun ba ni mo dagba mo dogbo iku olohun ni ma ku emi o ni gba pe eyan lo ma pa mi ko nje ki beru enikeni to wa debi wahala ti ko we ba gun mi ton ko so ni ton la be so mo ma gba so lara e abi ja were mo ni so pe awon to tin di mi mu lo lo di mi mu tinu ba bi mi ton bi wa no hun ni owo lowo ju ka run lo ma je ko mo pe tinu bu gan sako lo di media a ma bi media ni anybody lara a ma bi media ni anybody lara tinu ba bi mi ton awon to di mi lo tin di mi lowo mu ti e ba le yanju oro to wa nle yi pelu n tolohun se fun yin larisiki te le pe otun ke pe osi ke wo pe ki lo n da wahala le o da gege bi eyan to n wa tun se nu islam o e je kin ba yin yanju e keni keni ma bara won fa wahala mo te ba ni e ni se pe e fe ma back awon kan leyin enikan to ba to asiko suru mi o ni gbe mo mo so be fun suru mi o ni gbe mo ti ko le ti ko ba bala ku ba be enikan le se fun mi eru o n ba mi to ba de bi wahala. But mo ma n pa lo siwaju ija mo ma n pa lo siwaju ija
il dit mo so yen o ti ya awon to ye mo so fun e pe je ka mu ya wa tawon mo wa kuro nbe atawon family wa tori pe mo mo pe ta ba jo bere iwo lo ma dunju awon family yawo temi nsin won di ge won leti lo kene god ma koruko anybody sibe yen kene god ma koruko anybody sibe yen jo ma koruko anybody sibe yen won ni were ma koruko anybody sibe yen awon family yawo temi won di ge won leti lo awon eyan gbọ kankan mo ko si family yawo mi kan te le soro nsin family yawo mi kan won le pe mi mo iya yawo mi ajo ngbele America ni ajo ngbele ko gbọ kankan mo iyawo mi o te ko lo Facebook aja wa like on se like gbogbo to sele aja ku di o gbọ kankan wa like o gbọ kankan te ba ma ri nsin ori TikTok ni ijo labi ni ijo ni ijo ni ma jo nti e o diri banu je ijo ni ijo lohun jo nti e ohun o gbọ kankan mo ko de si family mi kankan to le pe mi pe mo ti mo se lo social media kan lo mo le jawo ta family on le won ti to le pe mi on le pe mi do mo pe mo ti mo se ori ododo mo wa agent wa je se kan sayidi mo ma play voice yen pada o inu to ye ki o tu wa le diyan lowo mu pe ta ba ti wa jo bere were yen pelu were ta ba bere were gogo ni o nkan meji wa to le kan lowo ko meji olohun olohun ti olohun ti mo mi ko lori e awon obi yan le kan lowo ko mi ni ya mi ni baba awon to ti wa le kan lowo ko lawon omo ti o gbodo ma tiju awon omo because ti o ba tiju awon omo e o gbodo ma tiju awon ore omo e ti won ba be ti ni drag e ta awon omo ore ma awon ore omo ma ke why don't tell your daddy now so be mi se wa yin sin awon omo temi won ni yoba lore awon omo mi won oba awon omo yoba awon omo yoba lore awon omo mi o de wa so social media so bo won ta n se yin sin a se dawa ni omo kan dawa ni mo se awon ore awon mi kekere yin bo ni won omo mi won awon omo mi se won te gan ta n so ni so la gbogbo to n sele yo a ba jo bere were gangan ni o ni original were gangan mo ko lo ma su mo n soro pe je ka mu ta awon family wa kuro ni be lẹyìn ìgbà tí mo wá sọ ká mọ àwọn fámìlì wa kó ń bẹ jẹun tó súnmọ ìyẹn wa tuntun gbọ o ẹ máa tuntun gbọ o. ọlọrun ti bá ní ọlọrun ti bá wa ṣẹrí ẹ kó díẹ wá tún lè dọlà o kò tún bẹrẹ ká tún bẹrẹ. mo tún sẹyìn díẹ ni o. èmi ti kó lórí yẹn ṣùgbọ́n mo pé òun pa àwọn àṣà mọ̀ kan nínú àwọn fídíò tó ń ṣe mo wá fẹ́ kílẹ̀ láàrin èmi àti ẹ nípa pé ìyàwó ẹnìkan kúrò nínú slam. Ọlọ́run bẹ ṣe ìyàwó tiẹ o máa sẹ́ni fídíò yẹn sí ẹ o máa sẹ́ni púrúfù ẹsẹ o ọlọ́run bẹ ṣe ìyàwó ẹ òkú ẹ náà slam. Wọ́n wò pé ṣé kò ṣe kí bóyá ọ̀rọ̀ tájà kò dé sọ 2022 ìgbà tí mo lọ ṣe bẹ́ẹ̀dẹ̀ ní Dubai ní ìgbà tó play voice ẹ̀ tí Fulani send sí ẹ̀ tẹ́ fi frustrate ẹ̀ tó fi bínú sọ̀rọ̀ ń bá yẹn pé ìwà táwọn mùsùlùmí ń wù ó lè jẹ́ kíyàn kúrò nínú slam kíyàn padà síbi tíyàn ti ń bọ̀ mo rò pé ṣé kò ṣe yẹn ní òdọ́gbọ́n fẹ́ máa reverse ohun tó wáyé pé yẹn ni o alhamdulilayi pé ẹ frustrate ẹ lóòótọ́ o ẹ frustrate ẹ gan nígbà náà. ẹ jẹ́ ń sáré sọ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn máa play fídíò ṣáídì yẹn o ẹ jẹ́ ń tẹ̀ kọ́ play fídíò ṣáídì yẹn náà ẹ jẹ́ kọ́ play fídíò yẹn gbọ́ ẹ máa wo fídíò yẹn ò ń bọ̀ o fídíò líle ẹ gbọ́ fídíò yẹn. tó ṣe orílẹ̀ yẹn o. ń bọ̀ ẹ wo fídíò yẹn. fídíò yẹn líle. ọkọ̀ tíyàwó ẹ lè máa bá tíyàwó ẹ sọ pé owó ò ṣe slam mọ lórí social media ẹwà iná ni ó ní owó ṣe slam mọ kó fòun lẹ ọba òun lè ṣe mọ láyé ó dẹ padà ṣọọṣì àwọn adúpẹ fọlọrun pé tí wà ó rí bẹ alihamdulilayi rọbìlì alamin alihamdulilayi ọlọrun fa ẹsọ bíi ọmọ mọlẹ. Now fídíò ṣáìdì ṣe yìí òun mú i send voice message sí pé ṣé kò ń ṣáàjàkú dí lòun sọ o torí pé mo dúpẹ́ pé ọlọ́run òun ní kíyàwó tèmi kúrò nínú ìsìlámù. ìyàwó tèmi kúrò nínú ìsìlámù. wọn
mon bon. Eh, sorry. Ya te mi o ko nsam ni gba yen ni 2022. Igba yen emi ati Fulani ati jo close. Emi ati ya ja kudi wa ni misunderstanding. Normal kun ra to be man ya wa to ko man misunderstanding. O wa pe Fulani gege bi ore oko e. O wa rojo mi fun. Fulani wa record a se ngba yen Fulani ati Said ti set to ta wo mo. Ti won play wa. Mo de so mo baba Rija ba mo lo Canada. I pe baba Rija Fulani ati Said ti set to. Baba Rija ni won ti set to won set to. Gba mo lo si Dubai ni 2022. Ti mo lo se birthday mi Dubai. Ni Said wa launch voice aja kudi lo social media. O wa dun mo bi ni egan. O dun omobirin yen wa fi emotion soro pelu banu je pe ah iru islam o le nse ina because anti islam o ye tele kin to fe ni kudi lo nje looto sugbon church ti ma me nlo lo ntele ma me lo to church ma me nlo la America ko se ebi ti o si ru e abegbo so that pe why iru islam o le ina se pe mo ma gbe asiri ara yin bota to gbe be jinjin islam yin lele yo emi afi islam yin le fun ma pala si gun tin bo o bataja kudi so oro yen ah o so oro yen ni ojo birthday mi o kola lo so oro yen on the ni 2022 oro yen dun mi de bi pe mo fi idunu sojo obi ni ko se banu je pe ah e bo je frustrate yawo mi mo wa de pada sa America oro yen dun mi mo ko fe se bi o mo ko fe se bi okunrin pe ah pelu ko to so mi ni fe mo ma o ma ko nle mi mo pe te ni suru okan lo mo to ba no won ti se islam e patati ma wa ko lo to ni to ba ni sharia islam ni ka ko obinrin nitori pe no wo se sin wa mo lo to ni omo ko de lu eyinbo ti la won ko ofin kan wa ninu sharia pe o le lo ni lu eyinbo sharia ni pe e ma fi igibo obinrin sere mo fe marry e ago ma o marry you mo ti marry e o da mo nfe o da mi o fe mo sharia ni sharia so mi na ma se nlu eyinbo nla se o na se kere o se bu nkan ni iyan ko lo se fake wedding sin ta jin bo lori yen opolopo nlu eyinbo opolopo nlu eyinbo ni ka ko lo bo se ngba wi e o so that ilu eyinbo o ko le no fe ko obirin emi o se fake wedding o mo fe yawo mi ni su loka ni sugbon nilu eyinbo yawo to fe ni su loka ti o de mo anfani ti yawo yi se fun ngba to fe ni su loka ni bi oro we ni o pe ti financial o emi mo gbo bukata lori financial le temi o ma se mi gbo o but gbogbo aye lo mo pe mo ba ja kudi la America ni fife ti mo fe lọlọrun lo n sababi lati ni iwe temi na ki wa wo pe tori pe mo bi ninu o se sin mo ki wa ni mi o fe mo aye ma se mi gbo wa nigba to ti gbawe lowo e o se ma ni o fe mo o wa n paro mesin o wa bi e tin lo gbe omo kan kiri nsin paro mesin ni iyen ko lo kan mi le ko in to ku ni pe je kin we pada sinu islam ka ju e lo ba wa yanju oro yen to pada sinu islam se ye yin ka ju e lo ba wa yanju e pada sinu islam se ye yin so that now mo wa n pese akiyesi pe je ka yo tawon yawo wa kuro nbe e ma wa gbo voice yen lo ni awon video to nse ma gbo lo ipe iwa ta mo su bi nwo o le je ki yan ko e je su meyin de o ya ipe ko je ko ma ri be laarin awon bijeji ṣugbọn yẹn pe mo fẹ lo Said mo ma ri pe iyẹn bi apebo ni so ti ri ẹlẹkeji ti mo wa ṣe akiyesi nu fídíò tó ṣe wá ní pé mo ti kíyàn lórí mídíà pé for now èmi ti gbé ọ̀rọ̀ Said ṣètò ọ̀rọ̀ ẹ̀ mo ti gbé sẹ́gbẹ́ kan ṣe understand mo ti gbé ọ̀rọ̀ sẹ́gbẹ́ kan torí pé ohun tí mò ń torí ẹ̀ bá ẹ fa nǹkan ọlọ́run ti bá ní ọlọ́run ti bá wa ṣẹ́rí ẹ kó nìyẹn kó wá tún lè dọ̀la o kó tún bẹ̀rẹ̀ ká tún bẹ̀rẹ̀ ṣùgbọ́n for now èmi ti kó lórí ìyẹn ṣùgbọ́n mo pé ò ń pa àwọn àṣàmọ̀ kan nínú àwọn fídíò tó ń ṣe mo wá fẹ́ kílẹ̀ láàrin èmi àti ẹ̀ nípa pé ìyàwó ẹnìkan kúrò nínú islam
along with you. Master the video yourself, master improve yourself. Along with you, we are cool and not slap. One which is a shake away or Taja could be so 1922, but the Molashi bed in Dubai. Neighbor to play voice yet if you understand the set of frustrated. To be no so wrong by it, what almost to the main wool, only the king of cool in no slam. Now, she ti gbo pe alaye ti mo se fun Saidi leyin leleyi o mo di se rikini lati August 26 ko to di po launch oro egbon mi ni o en ti mo wa ba soro bayi ojo ti mo ba soro ojo Monday August 26 ojo Thursday ojo Thursday lo tun launch oro egbon mi se ti e di ni Saidi se ti e di ni o ma bili ko stubborn now wa launch oro egbon mi emi na wa yiwo papata mo wa yiwo ton fi e so that awa pade lodo eyan Akusi Sola mo wa mo mo wa te oju e se ba ri nta wa so lodo Akusi Sola yen e je n play nta so nbe mo fe analysis kon ni bi nkan ta so yen e me kin play to lasiko e ri pin gba ti o ni kin bura mo ni ko na kokko bura won o le bura to ro mo npa awon pages yen emi o le paro pe mi o mo awon to ni awon pages te temi page kan na mo de mo to ni mi mo to re mi o but emi ko mo operate lori e emi ko but won na mo awon to ni pages yen won na operate lori e won operate lori e se wa ri awa nso oro kan nipo oro egbon mi mo n se o le mu mi ni number 1 Saidi mo so fun e ni koro mo tun so be Saidi meta lai o le mu mi ojo ta ti kokko bere ni oloye ni oloye gbogbo ni ko je ko mo pe emi e o gbe okan lo mo on prove stubbornness ni mo se fi ya je gbogbo gba o le ri draw njo la ri bere bayi o ri draw ri ma nu e ma fun e ma se fun eni sha ma o bi e da ori draw ri ko wa si ngbese to kan to gbe npa mi laye o so si diri so pe emi ni kan na lo fe baja lo tu je para ni fresh problem bo problem to para ni na
soyi ti o ba ti gba wi pe mi na l'Olorun ma lo lati yu e ninu isoro yen wa isoro yen ni wa ba ku isoro yen ni wa ba ku o jura won lo stubborn to mi saidi ori mi da mo tin so yi to ba de be mo pe o stubborn to mi a ko bere ma tun ni pe an leri pe an jese mo o stubborn to mi mo nso fun e lodo akusi sola mo ni saidi se mi e gbe iwo to wa foro lo oni pe egbon mi wa ba eni oda so le se nkokon fun mi ni o wa rojo fun e oda pelu ariwo to pansin so gba kobol apo mi fe egbon mi oda o ti pariwo eh egbon mi wa foro fun eni so o le gba kobol lo mi fa egbon e the worst part o tu wa se ni pe egbon mi tu wa be fun won lowo ni yen mo so fun e ti mo ni ba mi ran lowo ba mi ran lowo e wa bere lowo saide titi di sin brother en ko fun ni kobo o ko fun ni kobo o o kan use and dump use and dump now sin ke le ma je eko fun gogbo ru awon to ba ri be ninu ebi adeli asu babe come ke le ma je eko fun awon to ba ri be ninu ebi mo gbo voice egbon mi yen kan te emi o ni egbon mi ni looto o ko de ti kan to le ya wa ṣugbọn bo ṣe n gbona lo n gbona yen emi o le pe to yabo tu pe nsin o ma lo bi nkan mi le pe mo mo pe okun bi omo emi ati egbon mi o le ja mo de pe pe awon ti o je egbon wa kankan na won pe ko de to pe yen kankan bo mo ri ara ata kan to pe ara ata ni o mi mo ni to won ri o eni yen wa send die si mi mo wa gbọ te egbon mi yen so wipe aso lori buruku ni saheed shitu ah won ni lasiko lo tin se pe saheed shitu o ni ajo fe lo ohun ni aso n paro po ma run ohun lowo ni ah emi wa so de mi pe ah se bi wo lo ko ejo family e lo ba nisin ko bo ko ri fun e lohun emi to lohun pe ni golden son molebi ti e ni de le bo lohun se mi nisin o ti se ohun to ye ko se fun mo ti se ohun ti ko ye ko se fun mi so that emi de mo pe olohun lola foriji sugbon o kere nu en to le so fun mi to le so fun mi nsin pe pelu to wa se yen o je wa to ki wa fun lowo nsin so that ki le ma je ko fun awon to ba ri be to ba tara ile elopo o le rira to ba won o le rira to ba won ebi eni o se ni ebi eni o se yen o le fi wa ara alaaro lasan ikida pe won pe e mo mi pe aburo kan lomo egbon kan lomo o to ni faari fun to won oro de be o to ni faari pe egbon kan lomo egbon kan lomo to n faari sugbon ti o ba ti le manage iru wa yawa no le manage iru ti won na ti won oro ebi mi niyan ko kan anybody now mo wa so fun pe se o le mu mi ni saidi wa ke mo tenu mo ran en to e meta pe se o le mu mi ni wa pe o pada fun mi lati pe eh mi le mu e onija pade lori internet saidi o ni la kai sọpe interview tuka ni pe ja pade lori internet e je n play kini e kawon eyan gbo e je n play kawon eyan gbo e je n play kawon eyan gbo e ma gbo e je n play kawon eyan gbo oni ka pade lori internet ah saidi emi ti mo so pe so o le mu mi ni afoju ni afoju ohun leleyi afoju e ma gbo afoju to ni ma ju e loko o je ko mo pe to de si oko lowe o ti gbese le nkankan afoju ni ma fo e loko lori o o de wowe ko soko me o wa ti mo ko ti gbese le nkankan emi ti mo so pe o le mu mi emi e o gbe ta fi jo foro ta fi jo tuka lori e e ma gbo e gbo ko ba mo pa e ki gbese aye e to tun so be n to gbura si lori ko to gbura pe gbogbo ti flashback babu salam ti flashback be wise don didi àtàwọn péèjì yẹn tí wọn kọ pẹ kọkọ búra pé tí ò bá mọ ń pẹ bíyàwó ẹ ṣe kúkú gbóná tí gbogbo àwọn ọmọ ẹ náà kúkú gbóná búra lórí ìyàwó ẹ mú ọlọrun dájú ju gbogbo wa. mi ò kọ gẹẹsì tí mo sọ. padà síbẹ̀. tí o bá ti mọ ìwọ́n náà búra pé tí o bá ti mọ gbogbo àwọn péèjì yẹn pé bí ìyàwó ẹ ṣe kúkú gbóná láti ìwọ́ náà kúkú gbóná àtàwọn ọmọ ẹ. Oya sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
J'attends. Ni bati, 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 ni b
so that in ba mi lo pe mi go gan ni jogbon gbon kan ti akimu so mi bayi gbon kan ti akimu so pe ni mo la mu yusuf e mi o gbe but dai mo la mu yusuf e mi o gbe ti ba tu kasa lale ti wo mo kan ma wu e ni pe yo mo oro to so yi o le ma la so ari poju le mi o gbe wala mo wa discuss pe o kan mo so pe mi ni o gbe wala won ni boya ko mo pe mi gangan wala eri omode egbo ala mo le wuru die egbo ngba yan so pe ohun gangan ni wala ngba te ri wala gangan original wala gangan sin se e ma sare kiri bi mo se rin sin message don come lowo nsin mo je rin sin sin pe lowo lowo nsin o wa london run won lo sodo yan kon ni sin sin won lo sodo yan kon le ni nsin ton sare kiri lowo ngba te ri wahala gogun wahala gidi e je nja yin to emi yin o gbe okan lo omo egbagbe egbagbe eni ton practice wahala yan ton dobi ato wahala bi ato wahala lo fi bi emi anu olohun lo lo ti ni kin kewu abe ya were ni mo so ko baba mi nje ko owe e mo tun mo ko owe mo so mi tun mo ko owe ti pepe ya were ni mo na mi yin o gbe mi bi wahala e fi kesari level kesari e fi kesari level kesari emi yin o gbe o de je kin ja yin tan ibi te lo le ni yen baba to sponsor yin yen to ba ya social media la ma fi yanju gbogbo e se bo nohun nowo lowo ni social media la ma fi yanju gbogbo e e mo pe ko so lowo ti o ti o mo pe social media ju ohun lo president sako lo social media gbe ni pe o ni won ti fe ba to nje lo social media e pe wole jare e pe wole ba pe wole nsin president sako lo social media to ya a ma drag baba yen wonu issue yi a ma drag e a mo pe adonwo tagbara owo oka o wa lodo olohun salam aleikum wa rahmatullahi wa barakatuh jare salam aleikum. Ok, mon bon, elle est sur le roi. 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 Mon bon. Mon bon, il y a. Mon bon, il y a un one. Kosi wala kosi wala oya e ma wori e ma lo okay oda kere o kere o kere o lonile lalejo lomode ati lagbalagba a ngbo lowo lowo bayi pe yusufu iro poju o wa labuja lowo lowo bayi lodo Chief Justice Attorney General o wa nbe n lo tori oro case yi sugbon a mo kini ko daju pe en to je Chief Justice nisin Nigeria iya wa daada mi ni daruko yin olooto ni yin o olododo ni yin o e ma je ki won wa ko bowo yin lese o eyin eyan ba mi ge kini yi jade iya wa to je Chief Justice of Nigeria alejo to egba lati lo bu yusufu iro lo wa pa fun yin o lori case impersonation ti won se fun Stars Jamiu Adegunwa iro ni won wa pa fun yin o ademo po lo to ni yin o iya wa e ba wa duro lori ododo ejo yen ti wa ni court e je ki ile ejo ma bejo lo bench warrant ti wa lorun won e je ki ile ejo ma bejo lo
ti obama ko ri ododo la won wa eni ku won yoju si kootu e jo tori to olorun iya wa olorun ni do oro yin ru o lori e ta wa lori eyi awon to ti fe dejo iru to ti ku ti to merin o awon to fe gbagbo ni to fe dejo iru won ti to merin o awon to fe dejo iru to fe ton ti ku lori case ji to merin o iya wa olorun ni do oro gbogbo to ba mo chief justice Nigeria ton sese eyan bayi obirin ni e ba wa so pe oro ti Yusuf wa ba won so o wa paro fun won ni o o wa paro fun won ni o e je ki le ejo ma bejo lo mo wire abi mi wire subhana rabbika rabbil izati amma yasifuna wa salamu ala al mursalin wa alhamdulillahi rabbil alamin bo ba se wa je ajo ma wa ba lo se tiri irin ti won rin le ni na lo Abuja yen a mo pe eyan kan lo wa labe ton spons won pe olopa oni mu won koni mu won loju oju aye ohun eni kan lo wa labe won to na owo fun won wi pe olopa oni mu won loju aye ohun to ba yan won oni gbo ohun oni gba ipo olopa oni mu won loju aye ohun pe lo go lodo olorun olopa ma mu won leyin e pe lo go lodo olorun olopa ma mu won leyin e pe lo go lodo olorun adabi ti a ba wa lori ebi loku adabi ti a ba wa lori ebi loku lori wipe e ba wa loruko je e n fi ya je wa lona ito a wa ni pe a n fe justice e wa n sa ere kiri e wa na owo fun won pelu go lodo olohun adanwo tagbara owo oni ka wa lodo olohun ṣugbọn wo ni se pe fun yin ṣugbọn mo ti tiju o to ba ya ma kaso ko lori e se be ti file fun won lawyer yin le lo e ti file fun won to ba ya ma kaso ko loju e subhana rabbika mi e wo e je ndale be e ba ma pe wole ko wole gin to ma lo je o time ah o ku 10 minutes pere mi e ko koja 2 hours eni ba ma pe wole laarin 10 minutes yen e pe wole +1 234 +1 247 465 6509 +1 247 4+1 347 465 6509 lani seju mewa to ku lori ejo ye tun sare lo Abuja tin fo kiri o amama kasi yin ni e ba foju be yen lo lori ejo to wa nle yi justice ma sele because awo se lori ro awo sare kiri sugbon kini ko la wa mo pe gbogbo awon te nlo ba yen gbogbo en te lo ba to wa Nigeria yen afi to ba ju Olorun lo ti won ba ju Olorun lo le ma bori ejo yi sugbon ti won ba ti ju Olorun lo idajo to ma to fun won tagbara owo ati connection oni kan lo ma gbe wa ba ogbo won pelu go lodo Olorun pelu yonda lodo Olorun pelu yonda lodo Olorun iun to ma ju owo lo adanwo to ma ju owo lo ma gbe wa ba won to ba dijo Friday ama tesiwaju mi se gba call mo subhana rabbika rabbil izati amma yasifuna wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin odabo.